àtàyọ̀sà àtàyọ̀mà. Ẹ káàárọ̀ gbogbo ilé, ṣé dáadáa lẹ́wà? Mariam àti Mubarak ló wà lórí ètò lónìí láti kọ orin fún wa. Ẹ máa bá wa ká lọ. Ẹ̀bẹ̀ ìdí òrombo ọ̀rọ̀ ní bàyàbẹ́sẹ̀ wá. Inú gbọ́dọ̀ ayáwáyà. Ẹ̀bẹ̀ ìdí òrombo. Ẹ káre lábẹ́ igi òrombo níbẹ̀ lágbé ń ṣeré wa. Inú wa dùn ara wa yá. Lábẹ́ igi òrombo. Ẹ káre ẹ ṣe o táti sẹ́nu kù fún tòní ní. Ẹ dákun ẹ follow page wa, ẹ bá wa like ẹ o. Ẹ ṣé, ó dàbọ̀ o. Ó dàbọ̀.